àwùjọ bí láìmọ̀ ṣùgbọ́n. tó bá lòun ní èṣù èmi gangan lè ṣù. wọ́n ní báwọn ṣàṣì òkè ìyàwó wèrè. àbíwọ̀ kan lára ọmọ àṣàbí. ọmọ mi. ṣé kò sí. ẹ ó ṣí kí ni garawa mi ilé pé tán bẹ́ẹ̀. ẹ gbọ́dọ̀ sọmọkùnrin jọ náà nítorí pé àìsí fún yàn lẹ́ẹ̀mejì. ọmọlẹ́lẹ̀ ọmọlẹ́lẹ̀ mo gbá mọ́tò. kí ló fẹ́ ṣe. kákárí bọnú ọ̀tọ́rùn ni. orí wọn á gbà. láti jẹ́ àti ń gbọ́ ọlọ́run pé ó dojú tiwa kò sì ní dojú tiwa. ẹ sì ń bẹ́ẹ̀ bí súdù yìí. alihamudulilayi. pé ẹni wọ́n bá kó bàtà rẹ̀ wá òun lọ́lọ́run kádàrá pé yóò gbọ́kọ̀ yìí. ara tá ẹ gbé mọ́tò yìí fún kò ń wọ bàtà fa ọwọ́ báyìí ní wọ bàtà ẹ̀ sí ebi tá ń wọ èmi ni mọ́mù tí mo kírun bí báyìí mo ní bàtà mẹ́ta mo ní kọ́ bá sùn nílé súnlẹ̀ wọ́n ní kọ́ bàtà fún mi. ẹ ṣiṣẹ́ ọlọ́run lára mi ẹ dẹ́kun ẹgbẹ́ ń délé ìjọ fi délé. ọlọ́run lẹ́lẹ́jọ́ tí í dájọ́ òun náà sì lélétò tí í ṣètò. ìwọ náà wà lára àwọn àbúrò àti rán àlùjánu ń ṣe. mo wọlé ọlọ́run mo gba pọ̀pá wọlé mi mí. I have just 2 weeks kí fífi lé mi sílẹ̀. ta ló ní mọ́tò yìí. ṣé ọkọ̀ tá a gbé lẹ̀ àwa ni ọlọ́run ló rà fún wa kódà rìsíìtù rẹ̀ ń bẹ nílé kódà mo ní kọ́sítọ́ọ̀mù. ẹni iṣẹ́ mi tẹ̀ ń ṣe. iṣẹ́ báárà yìí ni àmọ́ ló ń gbà fún wa ń bẹ àbí bí ẹ ti gbà. o lè ní ẹ̀ ń gbé inú nọ́mbà ẹ̀ fi tọrọ owó ń jọ́sọ̀. kò ní dáa fún